Ìwé Máàkù orí 6. Ó sì jáde níbẹ̀, ó sì wá sí ìlú òun tìkálára rẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ lẹ́yìn. Nígbà tí ó sì di ọjọ́ ìsinmi, ó bẹ̀rẹ̀ sí kọ́ni nínú sínágọ́gù. Ẹnu sì ya àwọn ènìyàn púpọ̀ tí ó gbọ́. Wọ́n wí pé, níbo ni ọkùnrin yìí ti gbé rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún un, tí irú iṣẹ́ agbára báyìí ń ti ọwọ́ rẹ̀ ṣe? Gbẹ́nàgbẹ́nà náà kọ́ yìí, ọmọ Màríà, arákùnrin Jákọ́bù àti Jósè àti Júdà àti Síméónì. Àwọn arábìnrin rẹ̀ kọ́ a sì wà níhìn lọ́dọ̀ wa, wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé kò sí wòlíì tí ó wà láìní ọlá, bí kò ṣe ní ìlú òun tìkálára rẹ̀ àti láàrin àwọn ìbátan rẹ̀ àti nínú ilé rẹ̀. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ju pé kí ó gbé ọwọ́ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Ó sì lọ sí gbogbo ìletò yíká, òun kọ́ni. Ó sì pe àwọn 12 náà sọ́dọ̀ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí rán wọn lọ ní méjì méjì. Ó sì fi àṣẹ fún wọn lórí àwọn ẹ̀mí àìmọ́. Ó sì pàṣẹ fún wọn pé kí ó má ṣe mú ohunkóhun lọ sí àjò wọn, bí kò ṣe ọ̀pá nìkan, kí ó má ṣe mú àpò tàbí àkàrà tàbí owó nínú òṣùwọ̀n wọn. Ṣùgbọ́n kí ó wọ sálúbàtà, kí wọ́n má ṣe wọ ẹ̀wù méjì. Ó sì wí fún wọn pé níbikíbi tí ẹ̀yin bá wọ ilé kan, níbẹ̀ ni kí ẹ̀yin máa gbé títí ẹ̀yin ó fi jáde kúrò níbẹ̀ náà. Ẹnikẹ́ni tí kò bá sì gbà yín, tí kò sì gbọ́rọ̀ yín nígbà tí ẹ̀yin bá jáde kúrò níbẹ̀, ẹ gbọ̀n ìkùrù ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, yóò sàn fún Sódómù àti Gòmórà ní ọjọ́ ìdájọ́ ju fún ìlú ńlá náà lọ. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù kí àwọn ènìyàn kí ó lè ronúpìwàdà. Wọ́n sì lé ọ̀pọ̀ àwọn ẹ̀mí èṣù jáde. Wọ́n sì fi òróró kun ọ̀pọ̀ àwọn tí ara wọn ṣe aláìdá. Wọ́n sì mú wọn lára dá. Hẹ́rọ́dù ọba sì gbúròó rẹ̀, nítorí òkìkí orúkọ rẹ̀ kàn yíká. Ó sì wí pé Jòhánù Baptisti jíǹde kúrò nínú òkú, nítorí náà ní iṣẹ́ agbára rẹ̀ ṣe ń ṣe láti ọwọ́ rẹ̀ wá. Àwọn ẹlòmíràn wí pé Èlíjà ni, ṣùgbọ́n àwọn mìíràn wí pé wòlíì kan ni, tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Ṣùgbọ́n nígbà tí Hẹ́rọ́dù gbọ́, ó wí pé Jòhánù ni ẹni tí mo ti bẹ́ lórí, òun ni ó jíǹde kúrò nínú òkú. Hẹ́rọ́dù tìkálára rẹ̀ ṣáà ti ránṣẹ́ mú Jòhánù, ó sì dè é sínú túbú nítorí Hẹ́rọ́díà, aya Fílípì arákùnrin rẹ̀. Òun ṣáà ti fi ṣe aya. Jòhánù ṣáà ti wí fún Hẹ́rọ́dù pé kò tọ́ fún ìwọ láti ní aya arákùnrin rẹ̀. Nítorí náà ni Hẹ́rọ́díà ṣe ní sínú. Òun sì ń fẹ́ pa á, ṣùgbọ́n kò lè ṣe é, nítorí Hẹ́rọ́dù bẹ̀rù Jòhánù. Ó sì mọ̀ ọ́n ní olóòótọ́ ènìyàn àti ẹni mímọ́. Ó sì ń tọ́jú rẹ̀. Nígbà tí ó gbúròó rẹ̀, ó ṣe ohun púpọ̀, ó sì fi ayọ̀ gbọ́rọ̀ rẹ̀. Nígbà tí ọjọ́ tí ó wọ̀ dé, tí Hẹ́rọ́dù sàsì ọjọ́ ìbí rẹ̀ fún àwọn ìjòyè rẹ̀, àwọn balógun àti àwọn olórí ní Gálílì. Nígbà tí ọmọbìnrin Hẹ́rọ́díà sì wọlé, tí ó sì ń jó, ohun inú Hẹ́rọ́dù dùn àti àwọn tí ó bá jókòó. Ọba sì wí fún ọmọbìnrin náà pé, béèrè ohunkóhun tí ìwọ bá fẹ́ lọ́wọ́ mi, èmi ó sì fi fún ọ. Ó sì búra fún un pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ mi, èmi ó sì fi fún ọ títí dé 1/2 ìjọba mi. Ó sì jáde lọ, ó sì wí fún ìyá rẹ̀ pé
kí ni kí èmi kí ó béèrè? Òun sì wí pé orí Jòhánù baptism. Lójú kan náà ó sì wọlé tọ ọba wá kánkán. Ó béèrè wípé èmi ń fẹ́ kí o fi orí Jòhánù baptism fún mi nínú àwokọ̀tọ́ nísinsìnyí. Inú ọba sì bàjẹ́ gidigidi, ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti nítorí àwọn tí ó bá jókòó pọ̀, kò sì fẹ́ kọ̀ fún un. Lọ́gán ọba sì rán ẹ̀ṣọ́ kan, ó fi àṣẹ fún un pé kí ó gbé orí rẹ̀ wá. Ó sì lọ, ó bẹ́ Jòhánù lórí nínú túbú. Ó sì gbé orí rẹ̀ wá nínú àwokọ̀tọ́, ó sì fi fún ọmọbìnrin náà. Ọmọbìnrin náà sì fi fún ìyá rẹ̀. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́, wọ́n wá, wọ́n gbé òkú rẹ̀, wọ́n sì lọ tẹ́ sínú ibojì. Àwọn àpọ́stélì sì kó ara wọn jọ sọ́dọ̀ Jésù, wọ́n sì ròyìn ohun gbogbo tí wọ́n ṣe fún un àti ohun gbogbo tí wọ́n ti kọ́ni. Ó sì wí fún wọn pé, ẹ wá ẹ̀yin tìkálára yín sí ibi jù ní apá kan, kí ẹ sì sinmi díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ń wá tí wọ́n sì ń lọ. Wọn kò tilẹ̀ rí ààyè tó bẹ́ẹ̀ tí wọn ìbá fi jẹun. Wọ́n sì bá ti ọkọ̀ lọ sí ibi jù àwọn nìkan. Àwọn ènìyàn sì rí wọn nígbà tí wọ́n ń lọ, ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀, wọ́n sì sáré bá ti ẹsẹ̀ lọ síbẹ̀ láti ìlú ńlá gbogbo wá. Wọ́n sì ṣíwájú wọn, wọ́n sì jùmọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí Jésù jáde, ó rí ọ̀pọ̀ ènìyàn. Àánú wọn ṣe é, nítorí tí wọ́n dàbí àwọn àgùntàn tí kò ní olùṣọ́. Ó sì bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn ní ohun púpọ̀. Nígbà tí ọjọ́ sì bù lọ tán, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá wípé, ibi jù ni èyí, ọjọ́ sì bù lọ tán. Rán wọn lọ kí wọn kí ó lè lọ sí agbègbè ìlú àti sí ìletò tí ó yíká, kí wọn kí ó lè ra oúnjẹ fún ara wọn, nítorí tí wọn kò ní ohun tí wọn ó jẹ. Ṣùgbọ́n ó dáhùn, ó wí fún wọn pé, ẹ fún wọn ní oúnjẹ. Wọ́n sì wí fún pé, àwa ó wá lọ ra àkàrà 200 owó idẹ kí a sì fi fún wọn jẹ. Ó sì wí fún wọn pé, èṣù àkàrà mélòó ni ẹ̀yin ní? Ẹ lọ wò ó. Nígbà tí wọ́n sì ń sọ, wọ́n wí pé 5 pẹ̀lú ẹja 2. Ó sì wí fún wọn pé kí ó mú gbogbo wọn jókòó ní ẹgbẹgbẹ́ lórí koríko. Wọ́n sì jókòó ní ẹgbẹgbẹ́ ní ọ̀rọ̀ọ̀rún àti àràádọ́ta. Nígbà tí ó sì mú ìṣù àkàrà 5 àti ẹja 2 náà, ó gbé ojú sókè, ó sì súre, ó sì bu ìṣù àkàrà náà, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí ó gbé e kalẹ̀ níwájú wọn. Nígbà tí àti àwọn ẹja 2 náà ni ó pín fún gbogbo wọn. Gbogbo wọn sì jẹ, wọ́n sì yó, wọ́n sì kó agbọ̀n 12 kún fún àjẹkù àti ti ẹja pẹ̀lú. Àwọn tí ó jẹ ìṣù àkàrà náà tó ìwọ̀n 25 ọkùnrin. Lójú kan náà ni ó rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí wọn kí ó ṣí síwájú lọ sí apá kejì sí Bethsaida. Nígbà tí òun tìkálára rẹ̀ tú àwọn ènìyàn ká. Nígbà tí ó sì rán wọn lọ tán, ó gun orí òkè lọ gbàdúrà. Nígbà tí alẹ́ sì lẹ́, ọkọ̀ sì wà láàrin òkun, òun nìkan sì wà ní ilẹ̀. Ó sì rí wọ́n ń ṣiṣẹ́ ní wíwa ọkọ̀, nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn. Nígbà tí ó sì di ìwọ̀n ìṣọ́ 4 òru, ó tọ̀ wọ́n wá, ó rìn lórí òkun.
òun sì ń fẹ́ ré wọn kọjá, ṣùgbọ́n nígbà tí wọ́n rí i tí ó rìn lójú omi, wọ́n ṣe bí iwin ni, wọ́n sì kígbe sókè, nítorí gbogbo wọn ni ó ṣàrí tí ẹ̀rù sì bà wọ́n. Ṣùgbọ́n lójú kan náà ó bá wọn sọ̀rọ̀, ó sì wí fún wọn pé, ẹ tújú ká, èmi ni, ẹ má bẹ̀rù. Ó sì wọ inú ọkọ̀ tọ̀ wọ́n lọ, afẹ́fẹ́ sì dá, ẹ̀rù sì bà wọ́n rékọjá gidigidi nínú ara wọn, ẹnu sì yà wọ́n. Wọn kò ṣáà ronú iṣẹ́ ìyanu ti ìṣù àkàrà, nítorí tí ọkàn wọn le. Nígbà tí wọ́n sì rékọjá tán, wọ́n dé ilẹ̀ àwọn ará Gẹnẹsárẹ́tì, wọ́n sì súnmọ́ etí ilẹ̀. Bí wọ́n sì ti ń jáde láti inú ọkọ̀ wá lójú kan náà, wọ́n sì mọ̀, wọ́n sì sáré lọ sí gbogbo ìgbèríko yíká. Wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé àwọn tí ara wọn ṣe aláìdáwà lórí àkéte sí ibi tí wọ́n gbọ́ pé ó wà. Níbikíbi tí ó bá sì gbé wọ̀ ní ìletò gbogbo tàbí ìlú ńlá tàbí àrọ́kọ, tàbí wọ́n ń gbé olókùnrin kalẹ̀ ní ìgboro, wọ́n sì ń bẹ̀ pé kí wọn kí ó lè fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ìwọ̀n àwọn tí ó sì fi ọwọ́ kàn án, a sì mú wọn lára dá.